If you don't have Jesus, you will be a sinner. Ìbùkún ni fún àwọn òkú o tó sùn nínú Olúwa. Iṣẹ́ rere tí wọ́n ti ṣe àwọn tó ìṣiṣẹ́ wọn yóò máa tọ̀ wọ́n lẹ́yìn dájúdájú. Èrò ọ̀run ló yẹ kó máa wà lọ́kàn wa. Ìbùkún ni fún àwọn òkú o nínú Olúwa tó sùn nínú Olúwa. Gbogbo wòlíì ẹ kú àsẹ̀yìndé, gbogbo ọmọ CAC ẹ kú àsẹ̀yìndé. Ó dàrin ọkọ̀ ó tún dojú àlá. Aya bàbá ẹ kú àsẹ̀yìndé. Bàbá ọlọ́wẹ̀rẹ̀ lọ. Gbogbo ọmọ bàbá ẹ kú àsẹ̀yìndé. Wòlíì àgbà ó dojú àlá. Gbogbo ọmọ ìjọ ẹ kú àsẹ̀yìndé. Ẹ kú àsẹ̀yìndé. Ẹ kú àsẹ̀yìndé. Ẹni ó kan àyà Olúwa. Ìgbà tí kú bá dé. Láti wá mú mi lọ. Láti wá pojú mi dé. Jẹ́ kí lè sọ pé mo dúpẹ́ mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Ìgbà tí kú bá dé. Láti wá mú mi lọ. Jẹ́ kí lè sọ pé mo dúpẹ́ mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Ẹkún yìí ó dópin lọ́jọ́ náà. Àwọn rí wòlíì Ọlọ́run jẹ́ ayé á dópin lọ́jọ́ náà. Ọjọ́ tayàn fẹ́ yóò padà ó ti ríra ta ó ti máa yọ̀ mọ́ra wa. Omijé adópin lọ́jọ́ náà. Jesus. Power. Go Israel. Allah in your heart, in your home, even in your work. Keep His commandments. Don't eat, don't steal, don't commit adultery. As for the Lord, enter into the Lord, enter into His word. Olúwa ṣeun. Olúwa ṣeun. Give Jesus a round of applause. I want to read it. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Jesus he said this in Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ bá Ọlọ́run gbọ́. Ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ẹ má ṣe bẹ́ẹ̀. Èmi ìbá ti sọ fún yín. Nítorí èmi lẹ pèsè àyè sílẹ̀. Bí mo bá sì lẹ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá. Èmi ó mú yín lọ sọ́dọ̀ èmi tí pé níbi tí èmi gbé wà. Even if worship like this, even if you are a make sure you get a copy of Bible as from today.